Ó ga o, ilé ayé yìí gan-an. Ilé Mohbad lẹ́ ń wò nínú fọ́nrán yìí, ẹ̀yin èèyàn ẹ wo ilé Mohbad. Gẹ́gẹ́ bí ohun tí arákùnrin tó dẹ̀ ń sọ̀rọ̀ nínú fídíò yìí, ó ní wọ́n ti ṣetán láti ta ilé yìí. Ẹ wo mọ́tò Mohbad, ẹ wo táyà ẹ̀, wọ́n ti jo táyà ẹ̀ kalẹ̀ already. Mọ́tò Mohbad lélẹ̀, ilé Mohbad rèé. Ó ga o, ilé ayé yìí Ọlọ́run nìkan ló mọ ohun tó máa ń ṣẹlẹ̀ lẹ́yìn tí èèyàn bá ti jáde. Therefore ọmọ ìyá mi gbogbo ìwọ tó ń wo fídíò yìí lákòókò yìí jọ enjoy ara ẹ o, torí anything ló lè ṣẹlẹ̀ lẹ́yìn ikú. Ẹ wo lè Mohbad, ẹ wo nulí ẹ̀, yàrá èrè o, yàrá èrè.